Abe glory, Olorun Mustafa, mi o la la lo. Wa sore emergency. Nipa ta ba de ikolo re pada. O ma da be ko nla la ni. Mo ni gbogbo akolo re a o da pada fun o. Ti gbogbo to gba mi leni. Asotele akoko ti mo ran jade si aye re ni. O ti fa iko si inu aye re. Ni oruko Jesu loni ani loni loruko Jesu o ya pare. Padua fun gbogbo eda to wo mi to de ngbo mi lowo lowo. Lorukọ Jesu Olorun Olubukun o ya ko bu ko fun. Amen. Je ki Olorun alaafia. May God of peace. Ki o wa pelu gbogbo eniyan. He with everyone hearing my voice. Mo ro oro jade. I send out the word. Mi o ni ojo keta. Today the 12th day. Osu keje. On the 7th month. Odun 2022. Yes, 2022. Oni je ojo isinmi. Today is Sunday. Ojo ta ma yin Olorun. The day we praise God. Ti awon angeli ki hallelujah. That the angels are shouting hallelujah. Ti gbogbo eyan o ma yo ni waju re. Everybody will rejoice over him. Ta o ti ma kore ni waju Olodumare. I will sing it before the God Almighty. Ayajo ne. Today. O je ojo idunu. Is a rejoiceful day. Ojo ti aya soto. The day that be set aside. Fun iyanu awon eniyan. For miracle of people. Ayajo na la wa yi o. This is today. Mo fi ayajo ni gbadura fun. I pray today to pray for you. Iwo to n gbo mi. You hearing me. Olori aye o. Oh God. Olori aye o. Oh God. Olori aye o. O ma be aye re o. Wa ni story to da. You have a good story. Okan re abale. You have rest of mind. Wa de se bi oba. And you reign as a king. Jesu Oluwa wa. In Jesus name. Oruko mi o yi pada. My name never changed. Apostle yin ni. Is apostle. Dr. SMO Mustafa JP Babasebioba lati ijo Seed of Christ Golden Church Land of Reality ti olujo a wa ni gbaremu Idiobi Airport area ni ilu Ibadan. Ibade adura olosoosu keta ida 1-2-3 kisi ami ati ise iyanu to sele lenu ona beta ida lojo won ni lo sele nibi ibade adura yi o eperanle loruko Jesu iwo le ri kan baba se bi oba loni ko ma bo ni mo ran jade. I said authority. Ninu Oluwa ti mo nbe. God that I draw. Lori apata re ti mo wa. On his rug as I hang. Bo ba gbagbo. If you believe. Owo to da oju o. That delay you. Ti o je ko lo. Need you to move. Owo yen gbina. Time will catch fire. Story e ma change. Your story will change. Jesus Oluwa wa. Amen. E ka bo si abalala. Welcome to section of dream. Iranse ko re lo lala. This seventh dream. Olorun ri baba to bi o lomo. He says his biological father. To wa n toju awon to la. That was taking care of the lunatic people. Ohun ti ala re so fun ni pe why are you mistelling you is that? Sori aba to bi Olorun. Your own biological father. Olorun fun won ni ogbon. God gave him wisdom. Ati oye. And knowledge. Ati imo to tayo. With understanding. Sugbon. Right. Gbogbo baba re ni. You know he's your father. Wa ti mo pe. You will know that. Apere yin o fagbara han laye won. That one did not manifest in his life. In to bi han won ni pe. What is what revealed to you? Ati da ogbo ye pada saye ti. The glory has been restored to your life. But iwo wa mura lati gbadura. But you will pray very well. Ju baba to bi more than your biological father. Ki ogbo ti e ba le yo. So that your glory will manifest. Ki baba re lo. More than your father. Loruko Jesu. In the name of Jesus. Ori anugba. You have mercy. Elomiran lo lala yi. Another person dreams. Olorun ri egungun. She saw the masquerade in that dream. Meji ni won. Two masquerades. Nobody sin le ohun. They begin to chase him. Igba to wa si oju awon egun mejeje. When you now open their face. Ikan je baba re. One is his father. Ikan je aburo baba re. The other one was his uncle. Be lo ba taji. And he woke up. Na wa gbo itumo alaye. This is the meaning of this. To ba ti ri egun loju ala. Masquerade in the dream. Ogun ni yen. That's battle. Ogun meji lori e. Two battles. Iyen ni pe ogun to nja ni ran re ni. The battle that is the generational. Ogun to nja baba re. The battle that torments your father. To de to nja aburo aba re. Wa ti mo ko ogun ebi ni yen. His family. So iwo lo wa mura bayi. Is it that will not get prepared. Pe pa ti tu asiri fun o. So o me pe ogun to wa le yen ni ogun yen nja. Is it that battle is torment everyone in that family. O lati gbadura. You need to
pray. Because that battle is chasing you now. That battle must not start for you. Sare lo sinu adura ti awe. Fasting and prayer. Make sure pope meje. Make sure it's 7. Ko fi bale dare so. And talk to God. Ogun tin ja won ni family wa. The battle tormenting them my family. Ogun tin ja won ni le wa. The national battle tormenting them my family. God conquer them for me. Ogun yo ja mi. Don't let the battle conquer. Eni ke ta so wi pe. The pastor said. Won ri oga se ohun. His son is born. Ati yawo e. And his wife. Won fe ran ohun se. They want to send him an errand. Ode taji. And he woke up. To ba wa ri be. If you see that. Yen ni pe. It means. A fe fun ni oju rere ati. They want to give you favor. Anu lodo oga e. Sugbon edanwo kan bo waju. But there will be a temptation before you. Get prepared to pass it. So that you will not see. Mo raro asejade. I stand on the word of prophecy. Se Oluwa ti n be temi ewa. Ne wa ju Oluwa ti emi do. Aye ra fo. Ogun oju ala o de bori e. Wa segun sa. Jesus Oluwa wa. In Jesus name. Amen. Ìpàdé àdúrà olóṣooṣù kẹta ìdá 1-2-3 kì í ṣe àmì àti iṣẹ́ ìyanu tó ṣẹlẹ̀ lẹ́nu ọ̀nà bẹ́tà ìdá lọ́jọ́ wọn ni ló ṣẹlẹ̀ níbi ìpàdé àdúrà yìí o. Ẹgbẹ́ranlẹ̀ lórúkọ Jésù ìwọlẹ̀ rí kan Babasebioba lónìí kò máa bọ̀. I send out the word now. Imbo lo wa to ti npo o me. Are you hearing my voice? O ni ojo isimi re. Today the Sabbath day. Akanse ojo. A special day. Ojo to dayato. The day that different. Ojo ti aya ti mi mo. The day that will be assigned only. Bi benu wi pe. The Bible say. Oranti ojo isimi. Remember the Sabbath day. Ya si mi mo. Awon ojo ni. All those days. Olorun fura re. God himself. Lo ya soto. I set it aside. So akanse ni. It's a special day. Ko ba ka bi benu da. You know the Bible very well. O ma ri awon Israel and ati Jesus did on Jesus that day. Olorun fe be aye re. God wants to visit your life today. Olorun fe be owo. God wants to visit you today. O fe fi aye re se yanu. You want to use your life for wonders. O fe fi aye re dara. You want to use your life for wonders. O fe fi dara ogo. You want to use it for wonders of glory. O fe fi han awon to yi oka pe. You want to show the people that surround you. What dayato. You are significant. Awon kan be ti won dayato. People that are so different. Be ne. Yes. One we have them in the Bible. If I just shout Elijah, Elisha, Elijah, Elijah, Elisha, Elijah, Elisha, Elisha, Elijah, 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 Elijah
nígbàtí iṣẹ́ agbára ṣẹlẹ̀ when miraculous thing happened wọ́n jọ ní ìrìn àjò they're back on the journey wọ́n dẹ̀ sọ fún pé I told him that olúwa rán mi iṣẹ́ lọ send me an errand lọ sókè odò to the river side mo fẹ́ lọ jẹ́ iṣẹ́ I want to go deliver the message ìlẹ́sà lájọ lọ ni ìwọ lọ dá sọ bò mí mo dẹ̀ bẹ̀rẹ̀ sí tọ̀ lẹ́yìn ẹ̀ lè fi ó lẹ̀ àjọ débi tọ̀ lọ ni mi ò lè yapa pẹ̀lú ẹ̀ torí mo ti dágbére fáwọn òbí mi ẹsẹ̀ rẹ̀ ní ìmọ̀ àjọ máa ń lọ ni ọdẹ maintain it and maintain it in any condition nínú gbogbo ipò kò yapa he did not depart ọdẹ tẹ̀lé bẹ́ẹ̀ they follow him wọ́n dẹ̀ jọ lọ and they were back on the journey nígbà tó máa gbà lọ́wọ́ ẹ̀ when he's taking one from him iná gbà àárín wọn kọjá fire pass through them àti kẹ̀kẹ́ iná and the chariots lójú ẹsẹ̀ immediately ọdẹ pariwo he shouted ó ní bàbá mi o he said my father kẹ̀kẹ́ israeli the chariots of israel àti ogun rẹ̀ and his word ó di agbádẹ́ mú he hold his mantle ọdẹ yamọ lọ́wọ́ and he saw it sì kíyèsí ó padà bọ̀ he's coming back when he got to Judah ẹjẹ́ ká wo verse 14 second king chapter 2 and verse 14 Jalawi ó sì mú agbádá ìlíjà tí ó bọ́ lọ́wọ́ rẹ̀ ó dẹ̀ mú agbádá ìlíjà tó bọ́ sọ́wọ́ ẹ̀ ó sì lu omi náà ó dẹ̀ lu omi náà ó sì wí pé níbo ni ọlọ́run Elijah wà ó yẹ nígbà tí òun pẹ̀lú sí lu omi náà wọ́n sì pín àsíyìn àti sọ́hún Elisa sì rí kọjá káàpò rí adáyà o ẹ gbọ́ mi dáadáa èmi sọ àsọtẹ́ bí olúwa ti ń bẹ bí èmi rẹ wà níwájú olúwa ẹni tí èmi dúró alọ́gbó tó dá ọdún yẹn láti òní lọ ó ní rí ogun yẹn mọ ohun ìjà ní ọjọ́ tí ogun le ohun ìjà ń bẹ lọ́wọ́ ẹ̀mí nípa tó dé tí odò tí ogun yẹn le tán ó fa mọ́tò ẹ̀yọ pé níbí lónìí ó ṣẹlẹ̀ bàbá mi ṣe bẹ́ẹ̀ èmi náà dẹ̀ ṣe bẹ́ẹ̀ sì kíyèsí odò sì pèsè àti sọ̀hún. Ẹ̀bùn wòlíì fún ènìyàn for people mantu nìyẹn ẹ̀bùn wòlíì fún ènìyàn ó ní àwọn ohun ìjà ní ọjọ́ tí ogun bá dé mo ti kéde tẹ́lẹ̀ pé ọjọ́ mẹ́ta yìí 1-2-3 gbogbo ènìyàn láò fi òró lé ọwọ́ rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní orí òró gbàrà náà ṣùgbọ́n lónìí a ti ṣètò ẹ̀ sílẹ̀ fún gbogbo ènìyàn tọ́ba lè wá lónìí láti gba òróró yẹn gbogbo branches wa pátá òróró la fún máa yàn wọ́n a ó ta òróró náà lé wọn lórí a ó ta lé wọn ní orí a ó ta lé wọn ní orí a ó tọ́wọ́ lé wọn lórí a ó ta lé wọn lórí àmọ́ ní headquarters a máa fi lé àwọn ènìyàn lọ́wọ́ lábúlẹ̀ bàbá kan náà wọ́n á fi lé àwọn ènìyàn lọ́wọ́ bẹ́ẹ̀ ni ẹ gbọ́ mi dáadáa olúwa wí pé kí n ṣe bẹ́ẹ̀ fún àwọn ènìyàn mo dẹ̀ ṣe bẹ́ẹ̀ sì kíyèsí gbogbo etí ayé gbé òkúta lé ọjà tó ti gbé òkúta lé láti òde lọ wọ́n pálàṣẹ ni òkúta yẹn ó yà kó gbiná ọwọ́ agbára ọlọ́run ó máa gbà ọ́ là òní máa lé ó máa ní agbára ó tún jẹ́ anointing service gbogbo branches wa pátá òórùn yẹn ti kàn wọ́n lọ́wọ́ ó lọ́ fi sàmì òróró sórí gbogbo ènìyàn òkúta gbọ́dọ̀ fáyé ẹ̀ sílẹ̀ ìtàrẹ́ gbọ́dọ̀ yí padà ọjà tó fẹ́ tà tó òrìta lásẹ̀kọ́ àwọn kan ló gbẹ́ bá wòlé wọn fẹ́kọ́ tayọ ni àmọ́ mo dúró bí wòlé wọn sọ̀rọ̀ gẹ́bí ìránṣẹ́ rẹ gbogbo ẹni bá gbàgbọ́ agbára tó dá ọ dúró tó fi ẹ bá gòlé ọlọ́rí mo bá dé àṣẹ agbára yẹn kó gbiná ìwọ́n ni mo bá sọ̀rọ̀ agbára yẹn kó gbiná rájè dẹ́gbọ̀ tẹ́jà bọ̀ rèké dàbọ̀ afá lọ sẹ́dẹ́yà rọ́bà bọ́ ọba gbàgbọ́ mo dúró bí wòlé mo sọ fún ọ pé ogun yẹn wọlé ní ọ̀nì sẹ́wọ̀ ó máa ní agbára. Ìpàdé àdúrà olóṣooṣù Bethsaida 1-2-3 kì í ṣe àmì àti iṣẹ́ ìyanu tó ṣẹlẹ̀ lẹ́nu ọ̀nà Bethsaida lọ́jọ́ wọn ni ló ṣẹlẹ̀ níbi ìpàdé àdúrà yìí o. Ẹgbẹ́ ránlẹ̀. Lórúkọ Jésù ìwọlẹ̀ rí kan Babasebioba lónìí kò máa bọ̀. Ìpàdé àmì olóṣooṣù Bethsaida 1-2-3 tóṣù keje júlá ọdún yìí tó ti kó. Àtúnyàyà máa bọ̀ kájọ gbàdúrà kọ̀ọ̀kan ọ̀sẹ̀. Jíjẹ òjà kára àánú gbà. Kàgbọ́n máa gbẹ ibùkún ayálu wa látọ̀kẹ́. Gbogbo ènìyàn túnyàyà máa bọ̀. Ní Sebioba headquarters, Sebioba bus stop, Gbàdémù Ìdíọ̀bì airport area Ìbàdàn. Friday on the 1, Saturday on the 2, àti Sunday on the 3 oṣù keje júlá ni o. Oní sọ́jà àgbáyé ni Apostle Dr. Simon Mustapha J.B. Babasebioba, àtọ̀pọ̀lọpọ̀ lórí
láàrin ẹ̀mí ló máa wà mẹ́. Bẹ́tsáìdà 1-2-3 àkọsẹ́ nítòsù kẹjẹ yìí o. Kò bá wa. Ó di dandan kó ní tẹ́símọ́nì lórúkọ Jésù bàbá. Bàtà gba Ọlọ́run dé. Ìyájọ́ rẹ̀ ti mọ̀ sí. Tàìfóòjú sọ̀rọ̀ ọ̀rẹ́. Lórí wà ní ẹni ìgbà náà àgbàrá wà. Àgbàrá olùwà lọ. Àgbàrá olùwà lọ. Àgbàrá olùwà tí yóò sí láti ìjìnlá.
ti a to ri ya so mo fi agbara mo fi agbara to se aye ni jade o ti a fi a mo fi agbara to se aye ni jade o agbara ya ti se iba ni de ni mo wa na ti a to ri ya so mo fi agbara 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 mo Oh,
so follow. Agbara to man catapult yan wonu ogo. Push one into glory. Agbara kan ne. Is a power. O ma catapult yan. Push one into ogo. Is a glory. Eyin odo yen. Oh, that's yours. E ma fi agbara so. Don't talk with us prayer. E pariwo. Oruko Jesu ni ba meta. Amen me ma o. Agbara re. O ma catapult yan. Now push me. Wonu ogo me. E gbe wo me. O ya do. O ma Jesu. O ma Jesu. O ma Jesu. Wow. Hey, Jesus.
Jesu ki Jesu so fun emi mimo mo ti de oluwa so fun Jesu ki Jesu so fun emi mimo ipo ti mo wa yi o temi lorun ni mo se wa ipo ti mo wa yi o temi lorun ni mo se bebe o ti to akoko wa gbe mi dide a se ja latenu mi authority comes out for me bi oluwa ti nbe as the lord live it ti emi re wa na wa ju oluwa before the lord eni ti emi do emi pa lase ni ayo to rise bo ba gbagbo if you believe mo so fun pe I declare to you that o waye re wole the battle of your life will be buried a se to ja latenu mi authority that comes out for me for the sin say agbara that powerful agbara to mu ki odi ko fo power that made the death to spare agbara to je ki oko odi the power that made the red agbara the power that made the and that to work. The power that made the blood oh my God, in the name of Jesus, Jesus. I pronounce in the name of Jesus that power will solve your case in Jesus' name. Your story will change in Jesus' name. Jesus. In the name of Jesus, you wrap the mercy. God will visit your life this morning. When you get to a remedy, as you get Shebioba, you will be that church free of charge. In the name of Jesus, you wrap the mercy. Your glory will manifest. Promise of God will be accomplished for you. Every power that delayed you, as from today, you see them no more. Everybody will get the anointing. Today, on your Sunday, which is on Sunday, on your keta, which is the third day, everybody will get it. Then we will get it. Our now, get to me on the 7th. On the 7th, it will be powerful. We are going to start the morning by 7 a.m. I will close by 1 p.m. Then your head must be set. Me, mental vision. I don't know who is the one behind you, but I know the one that can promise you. In the name of the Lord, the quay them like this. Your life will manifest. Program ye. This program. Oh, one of the branches, one of the branches. The Patakot, no, Patakot also, the oil is there. Hello, Baruru, yes, the oil. Bakana ni Abekuta. Aso Abekuta. Ni ona mejeje lewe ron. Ati ni fajo. Ma fajo. Lo ba oro yen so. Story e gboro che. To ba wa lesa la ro yi. In ban na o. Je o na o. Je be ko gba no se. Fo ba wa no so gbo. In ban na o je o na o. Make sure pa wa program e. La ro yi. Po teri gba oro ro. Fo abo. Ano ati shebo. For the new month. Ona lo fe bi aye re. Story e fe che. Your story want to change. In his salu, O ti wa ni salu na. Is there in his salu also? Eli Alauta. In the name of Jesus. Kenya, in the mighty name of the Lord. In the name of Jesus Christ. Every power that delayed you. That say you not move on. Every authority that you fled. In the name of the Lord. Thunder here at your own. Ogun ye ma wole. That battle will be buried. In London. Program ye wa nbe. The program is there. Lord God, run your story. This story ye for your story to be able to change. Don't forget that. If so, who wa lori Zoom lode. That Zoom tonight. In London. In London. To ba fe mo ID you want to know the ID? Go to Facebook. Go to Facebook. Apostle Doctor SMO, SMO Mustafa Mustafa JP, JP Babasebioba. Wa bambe post yen wa nbe. Wa ri ID won. You see the ID. Wa ri password. And the password. E pade nbe. Agbokanla. Na ojo pade. Ta ojo gbadura. O ma ni agbara. Oro je latenu mi. If you want da buru si. Loruko Jesu. In the name of Jesus. Mo so pe. I declare to you. O ya bere ti ma fobi. Begin to fly like eagle. Begin to fly like eagle. Jesus.
That is so cold. So what this ministry is, pay your tithes, offering. Oh, this is our magic. You're not coming to half of the and you want to pay. Oh, don't know. Today is the time. In the name of Jesus Christ. In the mighty name of Jesus. In the name of Jesus. In the name of the Lord Jesus Christ. In the name of Jesus. Whatsoever you lay hands on, the idea that you be successful and from today, you get to successfulize. In the name of Jesus. In the name of Jesus. In the mighty name of Jesus. That blessing will reach you. In the name of Jesus. Receive your blessing. God visits your life. You will have testimony. All the titles. Devourer. Bedside 1, 2, 3, I can send it to you. Go, Baba, or did they go next?